inu ile mi awon aya bi amo opale won mo o wa fa won ajele won wa kunu le bamu o ni ka be se fi dawu ya abi ti baba ka wa ma so ko si tele tele o ti waye wa bayi silukal mahasuno eyi awo wa iru le bi jere bayi e je iya wa da silukal mahasuno e ma pe baba ya bo lu yo bo wuro pe ire daru aye lohun ti lulu fun alikiyama ko wa da silukal mahasuno tabuki oyono ho so ba ko lo saju to ma perebe lebe lebe ke esa ti mo pe oniranu niyin se nwele so mo ke o lo mo saju be na lo saju ra malaika won na o ri oko ri o da ru laye ni ya wa fatima jade ni inu e oko kan yin na ni o ma kan wa okan ya wa fatima nu eyo ko kan ina la ma to iku o iya wa fatima to iku onu olohun olohun wa se de bi pe ko se ni omojo ti e alimautu deino wa kullun nas yadfa'u bo ti rinu ta'a wa karaha oyunun nas tabukika ta'a wa karaha oyunun nas tabukika atafa atomakeu injo ti okan wa ma alimautu deinon awon afa won ni ikute ri ni koda ibi alaye kan iku ojojumo alimautu deinon ibi alaye kan loni iku ti di meji epin ni alimautu deinon ase gbese niku wa kullun nas yadfa'u gbogbo eyan patalaye ini osan gbese ku ni to wa karaa efe ni abe ko ni esan gbese ku oyunun nas tabukika alaburunu le emamarati ku to wa karaa oyunun nas tabukika eni ti be bi je esanrati ku ta'a wa karaa oyunun nas tabukika gbogbo tawon agbalagba tole eyin te n ba gbogbo eje inje ranti ku ta'a wa karaa oyunun nas tabukika saranti ku bayi awon oniwasi saranti ku ta'a wa karaa oyunun nas tabukika ta'a wa karaa oyunun nas tabukika bo ti kan ya to bi wa iya wa fatima ile eleran bo ti ora kan won were be ni oka wa na alimautu babu wa kullun nas dakhilu alimautu deinun gbese ni ku je alimautu deinun onise ri osan gbese ku wa kullun nas ya onise bu osan gbese ku alimautu deinun masari akramakallah alimautu deinun rere lo ba ma se ni osan gbese ku gbogbo eyin agbalagba te ma seku nule eyin te buru nu awon agbalagba eyin te wuwo eyin te fuye se ranti pe awon kan ni jagbalagba saju ti alimautu deino lara gbese ti ku nje won san gbese ti won oku ti alimautu deino
lara ke gbogbo wa la to ku o won ti to wo ni ti won o ku ti wa alima today no awon ti ma bo ti le ma ro iku pale won mo yanyan alima today no awon ti sare pe nkan gbodo ba je iku sin gbogbo won lo alima today no awon ti nkan badaru won si toto iku pa gbogbo won alima today no awon to se pe gbogbo eyan lo ma ya won iku pa gbogbo won alima today no asegbe bi tin je gbese ri gbogbo wa lasan wa kullun nas yadfa'u olorun wa to iku depo peru ku wa nba yen depo ebi debi pe igi tutu old man igi tutu omo subu igi gbigbe o si wa nbe to do won le bayi alima today no e ma ro kan baba yoku awala si won baba wo olorun nu le mi yo si daru a make yo si ma ku alima today no ase ko si nkan se deti lagbe waye wa kullun nas yadfa'u deti lagbe waye njo kan deti temi njo kan deti ti e to an wa kara oyunun nas tabukika afe ni akoni aware ni ologun ku ko de eni to so re po mo ku eni to so ra re po mo ku iku pada pa na ni ki lo wi alima today no wa kullun nas yadfa'u to'an wa kara'an uyunun nas tabukika to'an wa kara'an uyunun nas tabukika mo be ka won mo loko kon soro tan o ba soro tan ka mo boro lo se bi egbo be yoku si won bere awon je won je un kan won pari iku la yan yan ni ewo lokan han pelu ni oku emi mo ko eyan tun ma ha inu kula koko mo mo ti won ha o gba won obe ti sin yi won tun wa ha inu kula won tun ha keje olorun ma je lomi o pari emi je kuje tahazza wa kullu saliqun bisabili awon ya wa ma baba adaka gbona won wa ha koko eyi te wa ha awon amadun ngba laye kan patapata awon yawo wa bi ba lo resension sibi kan be ha ha bayi won tun ma wa ha ikeje ha e ma para yin tori je kuje tahazza wa kullu zalikum bi maniyati wa kullu murihi min khashiyati al-maut jasion awon kankan kanu le iku si pale won mo baba ni a ma ka mo kankan kaladugo yi nisin oh iku ti pale won mo gbogbo won ti lo tahazza fa kullu salikum bi sabili inu le mi opale ma awon alanu o wa fa awon odaju le tahazza fa kullu salikum bi sabili inu le mi awon aya bi amo opale won mo o wa fa awon ajele won wa kunu le bamu tahazza fa kullu salikum bi sabili gbogbo ma wa tukan le won lo re ti le e to lo tanki le du e to lo tanke kankan won sa fa won ya ninu le ngba won ya le fa kullu murihi min khashiyati al-maut jasio omi balon sadehun ni pe ba won ya ni o ba ku ton won ni wole wa fa kullu murihi min khashiyati al-maut jasio oni sebu oni sere ninu wa apuere e wa face olorun nu sare fala budda minna bitazi fa kullu ma iya wa fatima ta tori won joko yi
baba se pe arin won da pelu olohun ni koni siru joko yi mo won ti ha gogo kula je tan kalugoji tuka fala budda minna bitazif kullu ma ikami ti won lorin bo die die bayi inu awon kan ki kan ti won lorin bo o ni ka be se fi dawu ya abi ti baba ka wa ma so ko si tele tele o ti waye wa bayi tahadda fa kullu sa ni gogo en lorin tele ma wuti e lo salika bi sabi ni lorin tele abi te fi dawa won laji o e je ka wa lo kullu lumuri bil khashiyati mawti yasun bi abaye deni iku sin kilo fukaluku wa fala budda minna bitazif kullu ma nazita idjaat bi dhaka sharair la ilaha illa nazika idjaat bi dhaka sharair aku nkan wo di yo wa di telomi wa madaru illa bata dara bo lati dubai ti o se ready eni kan ko se ready awon omo won pe e ko fa fa lekeji ko mo fi sa dua fun wa madaru illa akadha fastabir la a po nu aye ladugo mi won o si ni mo pa ti ku laye bo yo ti wa ku ubi odun meta won mo wa soro won gba koda kini oke ah bi n ba nra ko ti dohun to won wa ya nu pe eh o ti ku won ga ani mi ba ra ko ti dohun wa madaru illa hakadha fastabir la e te ba je ika e ma ran ti ku e ma se ka ma ke le ba lale wa madaru illa hakadha fastabir la ajani le kana to bo so tin be larin le ese wa si ku fun boya yo jawo wa madaru illa hakadha fastabir la gbogbo awon mo kekeke e fi won lokan bale kilode e ranti ku ni wa madaru illa hakadha fastabir la dakun iwo obirin to jale omo wa nu le odo mo pada fe ni olomo ranti iku wa madaru illa hakadha fastabir la ko fe ku olodo oko re o si lo bale alefu lo yin o si bimo oko wa sumo leko so won ba gbo mo de won ba nko mo won to 20 parangidi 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 ni baba to won na ndo on go si lo mo won jale omo wa ni eni to jale omo wa nu le oko re ya ma ranti ku ya do mo pada fo lomo wa madaru illa hakadha fastabir la afa oni se re kan lowo afi tesu babu eni oba mo loju yo lo ku le ni murasi olowo ni jo dawo duro so ranti ku wa madaru illa hakadha fastabir la alusi to pe ka wa yu ori nkankan yan ba bi opa yan melo ni benu le wo bi oda o le dan wa madaru illa kadha fastabir la latara tire panduku yi pelu yanrin okun ololomo yele to ti daru yanyan o ta tire npa oda yanrin pada sokun ko ranti ku wa madaru illa kadha fastabir la latara tire yanrin okun yi ololomo ye omo lomo to ti run oja won gba lowo ko won oda kaluku pada ko ranti ku wa madaru illa kadha fastabir la gbogbo panduku teri menkunle teni ngba na olugbohun ni eri yin oda olugbohun kan tolohun eranti iku wa madaru illa
هكذا فاستبر الى وان ويفو اوين ري جيجي او بين تي با سو ان لو غبودو سي اتوكو يايا وما الدار الا وما سر يوم هكذا فاستبر الى اسجيجي اتجيجي اهوجيجي ني وا ero ti jokan akuko tin konu leyin to lasuba te pe o ago merin abola ko mo ko nbo akon leyin re jokan wa ma daru illa hakaza fastabir ila ile la kusini ode la kusini owo lowo la kusini taloye wa ma daru illa hakaza fastabir ila aso ta wo sorun yi ohun ni ti wa olohun ba tun ni awole ta tun lo bi kan ama wa mu mi abe yi ta wo sorun yi ohun ni temi re itin benle aso alaso ni wa ma daru illa hakaza fastabir ila afa oju re ni won tin le yawo re yi awa kutan oju ote yi yawo bere opo ke to se meta awon ore re na ni oko wole wa ah amda oye ko turun yi e wa ni wa kiyan won tin wa latoju oko tele ko turun yi mbadele won ran yan si oko tin won bo ro se ko bo fo so ko ma so mi ko dirun eran si ni ko se be mi konitis koniti lamo yo ko ma jele teti baba ti nje yawo ni yawo lete ti oran ti iku ile ti ado di le lejo kan wa ma daru illa hakaza fastabir ila eyan be nu le opo e si ki male afigba to loyun ile opo a gboru e ẹyin jẹ ekiru ẹ múra sírun ogigi lalikiamọ kan de gbangan àti lotan bí e bá sọ lánàá muhammad tọlọhún wò máàlá a ti ba ilẹ̀ ilẹ̀ yìí jẹ ọ̀pọ̀ nínú wa akirun mọ àfijọ́ tó kú ọmọ èké kan bá kú wọ́n yẹ wọ́n gbé wálé láti gbọ́ wọ́n gbé wálé láti ìbàdàn mọ́sálásí yọ wà kún tìm ọlọrun sì fi gbàgbé sí gbogbo ẹ ẹjẹ sáájọ káṣù bá àrùn gbogbo ẹ kún pọlọ mọsà fẹrẹjì ọdọ mẹkẹ ní kọlọ mọsà sẹńsẹ mọrí àlùjẹnà èyàn kírun tó eku ẹni kọlọ mọ sẹńsẹ mọrí àlùjẹnà samari ibo gbogbo ẹnjẹ ọba ti kírun kò lè bá ọlọrun dáadáa bẹẹ náà ká mọ kírun gẹyìn nǹkan yẹn lọ bí ìyàwó ẹ gbèlú jẹgìn táńgbà jẹgìn táńgbà jẹgìn táńgbà jẹgìn ẹ mọ̀ gbọ́ aláwọ̀ ágbàrú ìlú ó sì bọ̀ wá mọ́lẹ̀ ní mọ́sálásí gbogbo yín ni wọ́n sì máa bẹ̀rẹ̀ ọkọ yín wọn àti sẹ̀rífà àti ramata àti amina àti òṣìwọ́ wọn fi ń kó ọkọ yín fún yín tẹ̀sín lọ́hùn ijó ni báwọn ìyàwó wa bá rí ijó ànílẹ́sẹ̀ títí ọkọ̀ mọ̀ ṣe pọn wọn pé kí ló dé ó dijọ́ bá rákàn gbanú yín tó jù sérí sí à. wọ́n bá dárú ilé hakaza fastabir ila ẹ sì wá sọ ayé ẹ sì sọ di góòlù ayé tó ṣe pé ayé àsán ẹ wo yẹ àwọn tẹ́gbẹ́ kòkò orin kasàárẹ̀ wọn lẹ́nu kò lè ní wọ́n ti lu ayé rí bí wọn ti gbé kòkò pọ̀ létí yín náà lérí kánú. wọ́n má dàrú ilé hakaza fastabir ila lérí sàárẹ̀ ẹlòmíì ni wọ́n jòkó sí báyìí ọkùnrin àti obìnrin nbẹ wọn ti parí ọrọ ara wọn àfẹrawa lẹni sáré rẹ wọn jòkó wọn bọ wá tẹyìn lérí tiẹ náà ẹ wá ní bàbá wa bẹ lómi gbé òsì dání ẹrùn àṣùbàkà gbọ sí ẹlòmí bá kọkọ bẹrẹ nàwẹẹtù fárídà làkàdíjákùn ní ìrùn àṣùbà ní làkàdíjákùn wọnú ẹ. wọ́n má dàrú ilé hakaza fastabir ila. wo dákun jẹ rí náà ọmọbìnrin lọ́wọ́ sọ dúró yìí wọ́n bá rojọ́ kóra rẹ bọ́ síbi tó bá ti rojọ́ lọ́wọ́ wá sí òkúkú náà yìí ńlọ mọ̀ọ́mọ̀
وما الدار إلا هاتنا فاستبر إلا رزية مال أو فراق حبيبي رزية مال أو فراق حبيبي e wa feran ojojo esin olohun lo olohun ni e kirun olohun tu olohun face anabi bayi olohun wa anabi wa akimi salata sadzauzu a'udhu billahi minash shaitanir rajim a peta fi kuma bismillahir rahmanir rahim awon ojo won na ti won bi ko wa wa ologorun odun o tun le only 110 only 120 be won ti laye nu ode oni baba tin won 70 something e si ma te 70 something e si ma te e lo mi 50 something ni kan ti de ni hege hege ti fe bere emi nisin kinkini to 60 ni won ni so kinkini bayi to 60 wa akime salata bo ba duore re to duore ta mo se sina bo ba ti je si do ba aye re je agbare olala si wa akime salata tarafa innahari e si wa paruti iru omo yin la ma ye eji o ba ti kirun e so fun ki olodun se maka ki lo wa lo maka okan mo lu lo ni then you come and say ala rafa gba won yawo wo wa ma niyan je number won o ma niyan mo we mo bi mo tan eje bi mo mi ti da ko wa da niyan ko we be ni eje bi mo ati je number ati ba ti we ku iwe kan na ni aniyan lo yato ba ti we ku na lo we je bi mo ewo la wa ma nu won afi kan wa ko ri ase lati je sunday bi le yin lo eh korib ni ya ba sa bo ti nasfat ba wa do hun pelu kini pancake osi ti won ti kun won loda lo be won murun mi won eku oju won wa nse pin pin bi omo be pe wa kimi salata tarafa innahari na da salatu oni kankan lo se la salatu won ma nabi ohun gan yin won kan wa jo lasan ni اللهم صل صلي على محمد وعلى رسول الله وعلى تيك توك وعلى رسول الله وعلى رسول الكريم وعلى رسول وعاتم الصلاة طرف النهار وزلفى من الليل وزلفى من الليل الحسناتي اسي افا جت مو بي اسي تا با كاسو با تان بوبو اسي تا با سي تا يلا تو تا تون دي تا كي لاسيكو اي اولون ني مو كاجو كو اسي ميما الله مو باري ان الحسنات يذهبن سيئات ẹlòmíì kírun ju kínun lọ ìkání ẹlòmíì kírun ju kínun lọ àgbàlagbà ni àwọn ìyàwó ní yúnífọ́ọ̀mù ẹyinú ọlọ́run. iná ilé hasana ti yìí múná sẹ́yìn àti dáàlìkà fìkìrà ní dákìrì náà. bàbá tó wá kí àyílà ti ń jẹ zuhuri a tún mọ̀ bá lọ gbogbo wúwúwú ẹsẹ̀ tá a bá tún sẹ̀ padà ó sáré ìbádé tá a sì bá wọn kí ọlọ́run mo tún yọ̀dá yìí ó náà mo tún parí. iná ilé hasana ti yìí múná sẹ́yìn àti dáàlìkà fìkìrà lè dákìrì náà. àwọn àsìkò tọ́lọ́run fi ń pa ẹsẹ̀ rẹ làwọn ìyàwó wa fi ń jó wọn da gọ̀rọ́ọ̀kì lérí títì olùṣáájú àwọn tẹ̀ ló nílù.
wọn da goroki e to lohun gba yawo gele ti e be to kini tenti ohun ni gba yawo bi odo mo na ngba ma fo belaka won fe yin jayi to ba yinu eran n pin funra won yoro ni opa omi nu yin ان الحسنات يذهبن سيئات ذلك ذكرى للذاكرين اتو كيو تابعو اتو بس مغربي الازاري اوا كي مغربي اولون غوغو وو اسه تي با تو سي لاارين الازاري سي مغربي سي اكيرو تانا ايمي اولون بو تو فوجو فو ان الحسنات يذهبن سيئات ياوو لي ما كيرون ما وو فيم ما كيرون ني تو با في بولون دادا ان ياوو لي كان لي كان تا سي في وا لي غوغو فيم مو هاتري اما كوما ني يان جنا بادا iwa toko re nrura yin e nrura yin o maniyan da o je yala ya ya nusare innal hasanati yudhibna sayyati amo boko re o ba sumo fun bi ijo marun o mo rojo ki o mo de ku sunule iwo wa si lohun oko re o si ola so wo lo sunkun si o si lohun o maniyan runda o si bere le mamun be ladugo yi o maniyan jana bada o lodo awon obilitan sasala tu ko lodo maalima tu won ko bere e wa nkiki kuki lo ran yin olohun kirun olohun lemi no ni gba yin ni gba ti o mo inna allaha la yuqbalu illa tayyib e ni gba ti o mo afin to mo emi olohun innal hasanati yudhibna sayyiati e wo do awon afa lo e bere ti o ba ye yin wa wo ye awe to je to san mo o ti sare baba ti dapa kode bayi odaran innal hasanati yudhibna sayyiati akoko mo di o won ke boya o le tayi won mo we o won ke boya eku rara baba ti di o tan ran la ila la ni abo se ju kanu ko na ti jo tun o di un kale bayi o di o kale bayi won mo pe mo ja won mo ri o de be mo ja won mo ri o de be won mo ti lekun mo je won o de be won ba ya won pe to won mo gbe won mo gbe bonta won wa gbe o sinu posi o lonu ti e ba onu ti e ba onu e yara mo e o mo kan na le bi le jo mu ah ma tan re yara mo po dabo bi o ba ba de to lon ba ni okan lo ohun olo kan tun gbogbo eyin ka eyin ya gba ko te nbe nu ile te ja won mo yawo kekeke o gbadun te nfunle mo won te gegele osi to mo pe ngba na odun kein lati ode ya yin o ba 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 won lo ba o ba sadu ba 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 won lo ha le mo ka luku iwo na ma reti leta dun lo doro mo re tin be nle oko amma tadhkuru almauta almafajika fi gadin afa ni je nso fun o ran ti ku ni bo ti ra so dubai to ra gol dubai ni o pa le ku mo ni won bi elomi o la so kun le a so ku temi benu le mi inshallah won mo wa so ku ko mo ti benu le mo si ti juwe bi to wa fa won mo ai ba mo a lo amode mo a so ku mi ni ama e ba fi le won lowo o la so ku gbo so reception lo ra tan de de rin bo ye se eh obinrin mi o mo kankan gbogbo aso pati lelomi ni yo to wa pe ni ti o eni ti o pana beauty won won kokko pe yi o wale e wo agba ko gbese tawo obinrin ko sira won lorun eyi won o gbe portfolio wale bi pa tan boya fe bun yan lowo yo wa si won mo wa pana beauty awon yawo won wa kun won pe nti e won okun loda won okun loda elemi wa mu irun o tun wa fi kun toju e o ni wo olohun o mo nkan si bo ti ye ko se ni o wa fi irun kun e won wo bayi okokoko koja lo kon pipo ri ya mori ya wa wa koko emi ti n lo le kokoro na ni wa o tun koja lele keji a se n wo oko ohun lo ko si n wa ngba ti won lo ti bo lo ko wa ni
baba ra mo ah se ni ina lo wa mo boye wa en wo en wa nkan ni ele karun te koja ni la ila oro dile ba mu gogoro ama tazkuru al-mauta al-mafajik fi gadi ajet mo bi ama to win ni pe iwa mo ya mi injo ran ti ku ma fi ku se wa ti fun ara re jo to do mo re le ti odo mo lo mo injo to da so le ti da so ala so eni oje lowo gbe ye o ti eto owo mi koni sanu re mo a lo ti eto owo mi ti nbe lowo e ama anta min ba'di salamati ta'tubu ile baba wa laji akan bi okinu akoja nbe gbogbo e se wai ama injo kan baba ni nsa ile wo ta won ye nwo be ni ti won goke won gbo be ni won goke ile akan bi okinu ile afa we lewunu ololo mo ye wa si ti olo ele yo de afeke wa bile wa ke wa ba wa si wa si ni to won la afeke wa ba wa si wa si ni aye se kan jojo se ngba ti o ti sa fe lewu mo bi o ba sa wa na bo ti mo sa aye lorun ama tazkuru al-qabra al-wahish wal-ahadu afa ni je so fun oran ti sare ni ibi to se pe won nikan omo gbo ayun won nikan lo wa nbe ya wa fatima nbe ni la da joko yi ni se olorun wa ba ya se a malaika o ma so fun olorun pe tori ti e na won tun fi joko ni won fi se na tun fi ran ara won leti bi il jismu min ba'dil amarati yakharbu won pe oni idriso ni a o se go bayi o fi bodasi mo tun lo maka o le kemi lala ji ah iwo to pe to ba ti kutani se ojo ko mo wa ka mu sira a wa ni kini won se lowo won ti won wo eku ni won wo eku ni wa ka mu sira fi jaasika adaru hanata wa akifana walilma iqrabu kada won ni so pe won we baba wo ba lowo won we o lowo ni hanata wa akifana walilma iqrabu won we baba wa sarakilo nibo won we o ku lowo wa da siluka limahasuno tabuki oyunuhu ja won lajagba ku ni awa duro titi ngba nu le ti di to awa ta wa jo mo ke adu le titi pe won sa gbe won jade na ni e gbe gbe awon yen wi ni nbo lati wa kiro soku la bayi baba lajagba nu wa wa ko mu sira fi jasikalahiya ye ye ma nabi adama bo ba si lohun ko serere ko huare o le ba lohun dada inu sare lo ti bere bismillahia wa qamu siraha wa jiyanu ko to nbe awo si mo mu ko ataka labe tenti ti ori pe ti e ba o awo obirin awo ti mo wa hakaki e lodo ya sliver e fun won sugar die akare to lodo baba bili eri iya te tori ejaka ohun keye awon alaji te tori ejaka won pe mo so agba kan se bayi ni ayin ri eyin pe egbe ja wa ama tazkuru al-qabra al-wahish wal-ahadu ama ya mi bi won ba mo ola mo pa yere oda ama anta min ba'dis salamati takhatabu ani olohun ni ibun yin ni irun se ben ba nsa isan te wa loki oyi lori bed to nku lo bayi tokan re bayi nsise temi re ti se olorun ni mo fa niyan ki ibun o itaka ka won na mo kirun eh ko da won laji won wale awon laji o le dide joko mo nisin won fe gbe won le bayi ni olorun ni bi to wa ri na mo ki wa da siluka almahsuno eh yawo wa irun le bi sere bayi ya wa da siluka almahsuno e ma pe baba ya bo nlu yo bo un ro pe ire daru aye lohun ti lulu fun alkiyama ko wa da siluka almahsuno tabuki oyunuhu so ma ke wo lo saju to ma pe rebe
Akpeyawo muslimi pe daniya nu asuba ka gbo o wa pe na wentun farida na kalija ku iyawo muslimi awa ni won se yawo nu ile ohun loko bo si bi agbo waka oloye dale e won ti o ma niyanrun awa ni won dale e won ti o ma niyanrun da opo lara awon yawo eni kokan wa ba ti joko yi o yawo elomi je awe o ololo mo yi awe te obirin mi je wallahi olohun obun yi o di waju olojo alkiyama o di sare gbogbo yin te je awe ramadana te san bi merin na ni won se ni bi meta na nti e ni awon kan si benu yin adilebo dada la won na koda mundia mi nbe agbawe te bayi se won da sita shawali hun in san awe ti e ni yo san tan lodo odun be bi ti san kenu iwo san kankan omi wa se bi o se o so olohun ni baba oko re to ri fi eh olohun za nu aya za nu wa pelu anabi mo ro pe ri yi wada siluka mahasuno tabuki oyono ho yo san ni pam ko ma anabi anabi kiruku ni allah sallallahu alaihi wasallam o kiruku eyin wa ki nkan kan eh be ba wo masalasi se won jo lo na e si mara won ya dada kan laarin won e da kun saye aye to bi nbe yin o pe wole alaja aye to bi wa ile alu alanu ah awon yawo ti wa ta se fe won ah hey awon jo lo nu so gbogbo kini o si ti won kun ni won lo mi o bo won ma jo lo nbe na won ma se tiktok won ma tera won lateja n bata mole bi won ti se tiktok e to leti ayo suti ayo tiktok e ti o leti o se ma mo romo nu won nbe nbe na e to ni aya yo ati aya si bi arere bi damu el jasire wa kifi ya tasabbu olorun ni e ma se to wi lo laye ni emi na du ode yi ijo kan na ni o ku emi na wa du ode o ijai mama tatal hasata awo saata awo fuji ata awo gada baada o awo gadi abdullahi meji dari elomi sun ni oji mo iwe ni waju eyi o ti so gbogbo o ti ra malu iyawo to be se lotula ohun lo sun yi o ti wa draft gbogbo malu meji a pa kan jo woli mo won wa pa kan jo aisun yawo asia kun lo gba o wa di owo kale bayi pe indi la ro kon mo pa won mo e gba e lo gbe ti sia fun o sun ko ji mo ije ai mama tatala asota o lo lohun to ti